ekiri ẹran kan a máa jẹ alágbo màálù níyà. Mo kí ẹ̀yin aráalé níbi gbogbo tí ẹ tún ti ń gbójú wo Bàbá Lábúlé lónìí. Bàbá Lábúlé lórúkọ mi, akọ́mọlówe, arìnmásanwó ẹnu nítorí ìdágìrì ọ̀rọ̀. Òwe Yorùbá tí mo mú wá sí ojú ìwòran yín lónìí, òun ni òwe Yorùbá tó wí pé ekiri ẹran kan a máa jẹ alágbo màálù níyà. Ohun tá à ń pè ní ekiri ẹran kan òun rèé ní abúlé. Ohun tá à ń pè ní ekiri ẹran òun rèé. Ẹran tá a gé tí ó tó láti fi jẹun lẹ́ẹ̀kan tàbí tí ó tó láti fi gbé oúnjẹ fún èèyàn lẹ́ẹ̀kan ni là ń pè ní ekiri ẹran kan. Ó lè jẹ́ ẹran ìgbẹ́, yálà ẹran adìẹ tàbí onírúurú ẹran ìgbẹ́, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹran ló wà ní abúlé. Ó lè jẹ́ ẹran tá à ń sìn, ó sì lè jẹ́ èyí tá a lọ pa nínú igbó, tá a gé déédéé èyí tí ènìyàn lè fi jẹun lẹ́ẹ̀kan fún ẹnìkan. Ohun tá à ń pè ní ekiri ẹran kan òun náà rèé. Ohun tá à sì ń pè ní agbo màálù ní abúlé òun rèé. Ibi tí a ti ní màálù tó pọ̀, ẹni tó ní màálù tó pọ̀, ibi tá a ti ń tọ́jú màálù tó pọ̀ yálà fún pípa jẹ tàbí fún fífi ṣòwò, òun ni à ń pè ní agbo màálù. Agbo màálù lẹ̀ ń wò yìí. Ohun tí Yorùbá wá máa ń fi ń pa òwe níbi ọ̀rọ̀ yìí ni wípé nígbà tí àlejò bá bá ni ní abúlé, tá a sì nílò láti ṣe irú ẹni bẹ́ẹ̀ ní àlejò tá a fẹ́ gbóúnjẹ fún, tí ó sì jẹ́ wípé kò sí ẹran kankan nínú ọbẹ̀ láti fi gbé oúnjẹ fún irú ẹni bẹ́ẹ̀ lásìkò tí onítọ̀hún tó ṣàbẹ̀wò sí wa ní abúlé, tàbí nígbà táwa fúnra wa tá a fẹ́ jẹun ní abúlé tí a ní ẹran kankan mọ́ nínú ọbẹ̀, kò sì lè rọrùn, yóò nira díẹ̀ fún ẹni tó ní agbo màálù tó pọ̀ báyìí láti tìtorí pé òun fẹ́ jẹ irú ẹran yìí tàbí òun nílò ẹran yìí láti fún àlejò ní oúnjẹ, kó wá tìtorí ekiri ẹran kan yìí kó wá pa màálù, odidi màálù kan. Irú ẹni bẹ́ẹ̀ yóò fẹ́ gbà láti jẹun lásán. Irú ẹni bẹ́ẹ̀ náà sì tún lè sọ fún àlejò tó bá pé kò sí ẹran tóun ó fi jẹun. Ìkóríta yìí la ti máa ń pa irú òwe bẹ́ẹ̀ pé ekiri ẹran kan a máa jẹ alágbo màálù níyà. Ìtumọ̀ òwe yìí tí Yorùbá máa ń pa yìí ni wípé nígbà tí ènìyàn bá ní ìṣúra, ó lè jẹ́ ẹni tó ní òye nípa ìmọ̀ ní kíkún lórí òwe Yorùbá. Tí ẹni tó mọ òwe Yorùbá, pàápàá tó jẹ́ ojúlówó ọmọ Yorùbá, tó sì gbọ́ Yorùbá, tó sì mọ òwe Yorùbá, tírú ẹni bẹ́ẹ̀ bá tún jẹ́ ẹni tó tún láǹfààní láti jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀ láwùjọ, yálà nínú ìpàdé kan tàbí fún àwọn ènìyàn kan, tí irú ẹni bẹ́ẹ̀ nílò ọ̀rọ̀ tàbí òwe Yorùbá láti gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́yìn tàbí láti fi ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ láti fi múlẹ̀ fún àwọn tí òun ń sọ fún. Tí irú ẹni bẹ́ẹ̀ tí ò wá rántí òwe Yorùbá tí òun lè fi gbé irú ọ̀rọ̀ tóun ń sọ yìí, tóun ń sọ lọ́wọ́, tí ò rántí rẹ̀, tí ò rántí òwe Yorùbá tí òun lè fi gbé ọ̀rọ̀ tóun fẹ́ sọ nídìí tàbí láti fi ẹsẹ̀ ọ̀rọ̀ náà múlẹ̀. Tí irú ẹni bẹ́ẹ̀ sì mọ̀ tinú tòde òwe Yorùbá, tí ò wá mọ òwe tó bá tàbí tí òun lè lò tàbí tí ò rántí òwe tó ṣe pẹ̀kíǹpẹ̀kí pẹ̀lú ọ̀rọ̀ tóun ń sọ tàbí tóun fẹ́ sọ, ní irú ìkóríta bẹ́ẹ̀ láti máa ń pa òwe fún irú àwọn ènìyàn bẹ́ẹ̀ pé ekiri ẹran kan a máa jẹ alágbo màálù níyà. Ó túmọ̀ sí pé bí irú ẹni bẹ́ẹ̀ bó ṣe ní ìmọ̀ kíkún tó nípa òwe Yorùbá, bó ṣe mọ Yorùbá tinú tẹ̀yìn tó,
lásìkò tó nílò òwe tí ó fi gbé ọ̀rọ̀ rẹ̀ lẹ́sẹ̀ kò rántí òwe tóun lè lò ní irú àsìkò bẹ́ẹ̀. Àsìkò yìí la máa ń sọ pé ekiri ẹran kan a máa jẹ alágbo màálù níyà. Nígbà míì ẹ̀wẹ̀, ó lè jẹ́ ẹni tí ó ń sọ̀rọ̀, oníwàásí tàbí oníwàásù tó ń ṣe wàásí tàbí tó ń ṣe ìwàásù fún àwọn ènìyàn kan tí ó wá nílò ẹsẹ̀ bíbélì tàbí ẹsẹ̀ kùránì kan láti fi gbé wàásí tàbí ìwàásù rẹ̀, láti fi gbé nídìí tàbí láti fi ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀. Tí irú ẹni bẹ́ẹ̀ ò bá rántí ibi tí ó fẹ́ tọ́ka sí nínú kùránì, tí ò rántí ẹsẹ̀ kùránì tàbí ẹsẹ̀ bíbélì tí ó bá ẹsẹ̀ ọ̀rọ̀ tóun ń sọ tó bá mu, tàbí ibi tí ó ti fẹ́ fi ẹsẹ̀ ọ̀rọ̀ rẹ̀ múlẹ̀, nígbà tí irú ẹni bẹ́ẹ̀ kò bá rántí ẹsẹ̀ bíbélì, ẹsẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run tóun lè lò tàbí ẹsẹ̀ kùránì tí òun lè lò láti fi gbé ọ̀rọ̀ òun nídìí, irú ẹni bẹ́ẹ̀, àsìkò bẹ́ẹ̀ ni a máa ń pa irú òwe yìí wípé ekiri ẹran kan a máa jẹ alágbo màálù níyà. Ẹ ṣeun o, bẹ́ẹ̀ ṣe wo fídíò yìí, ẹ bá mi like, ẹ bá mi comment, kẹ́ ẹ fi àwọn ìbéèrè àti àwọn àwílé yín lọ́lọ́kan-ò-jọ̀kan kẹ́ ẹ fi ṣọwọ́. Bàbá Alábúlé lórúkọ mi, akọ́mọlówe, arìnmásanwó ẹnu nítorí ìdágìrì ọ̀rọ̀.